àfire lọ́jọ́ gbogbo. Àní mo débí nítorí Àṣàbí Ìdòwú Gàníyà ọmọ Gàníyù tí ń sọjọ́ ìbí rẹ̀ lónìí. Aláṣàbí mọ̀tílé lọ́dún o. Gàníyà Ìdòwú o, gbéra ńlẹ̀ kò dìde. Èní ní sọjọ́ ìbí rẹ̀. Ìjọ tí màmá bí ọ sílé ayé. Ìjọ tí wọ́n mi kí màmá kó ewu ọmọ. Ìjọ tí wọ́n mi kí bàbá kó ewu ọmọ. Tọ́ni o, ẹkú àṣẹ̀ṣẹ̀ gbàlejò tuntun. Ọmọ alárùbáríkà ni ó mọ̀ jẹ́. Àṣàbí mọ̀ gbọ́ o. Ẹ̀gbọ́n rí àtàtà ọmọ lára ló pé wọ́n bóun ṣe lè yí fún ọ. Àṣàbí o, ẹ̀gbọ́n rẹ ló ní ìmọ̀ bóun kí dùnú òun dáadáa. Ó lè nílò ayájọ́ ọjọ́ tí màmá bí ọ sáyé. Ọjọ́ àbíni ni mò ń wí o. Ọjọ́ tẹ́nìkan ò lè fẹnu ṣàlàyé ìhà tí màmá dojúkọ. Gàníyà o, ẹni bá ní okú olúwa rẹ̀ ní ògbé kuru jẹ lọ́wọ́ ẹbọra. Àrídùnnú ló jẹ́ o, òní dàríbànújẹ́. Gbogbo ohun tó bá fọwọ́ rẹ̀ bà ire ni yóò mọ̀ já sí. Òní kánjú lólé ayé o. O mọ̀mọ́ ní tẹnugbó bí ọ̀wọ́ ojàre. Ọmọ aráyè ò ní rí ọ̀fẹ́ pa tògótògó. Gàníyà máa gbọ́ o. Ọmọ Gàníyù dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ìdòwú dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi. N ó pè ọ́ bí ológun ẹrú o. N ó pè Àṣàbí bí wọ́n ti ń pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní bọ́mọ ẹni bá dára ẹ̀jẹ̀ á wí. Àní bọ́mọ ẹni bá dára ẹ̀jẹ̀ á sọ. Tirọ́kọ́ tẹ̀ kọ̀kọ́ o. Àṣàbí ọmọ Gàníyù dára lóbìnrin. Ńlẹ́ apọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Èyí fún jọ̀wọ́ ìbàdí àrùn. Arẹwà lóbìnrin ni. Àṣàbí ti ń wẹ̀ lódò tí gbogbo ọkùnrin yọwọ́ ọṣẹ. Tọ́ni tèmi ni kó gbà, tèmi ni kó mú. Aláṣàbí Gàníyà ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀gbọ́n rẹ̀ Ọmọlára wá ní imú ọ̀rẹ́lẹ̀ o. Ọmọlára wá ní imú ọdẹ pàlọ́ bàbá tó bí ọlọ́mọ gangan. Ìdòfì àṣà ní ìṣẹ̀lẹ̀ o. Ìdòfì àṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó yá jẹ́ àpòríkì bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ ọ̀dọ̀fẹ́ ọmọye níbi ojúbu tó jọ ẹ̀nu lọ níbi gìgísẹ̀ ń sọ̀rọ̀. Èèyàn tó bá dé ìdọ̀fẹ́ ọmọye ilé bàbá tó bí ọlọ́mọ kó má wulẹ̀ bèrè aya ń kọ́, kó má bèrè ọkọ ń kọ́, kó má bèrè ọmọ ń kọ́, kó ṣàti bèrè pé ilá bàbá yín so àbí òso. Ǹlẹ́ ọmọ ìbàjẹ́ ètò bọ̀rọ̀, ọmọ ẹni tó wẹ̀yìn ló wẹ̀ dán, ọmọ tó jáde kú níjó lórí, ìwọ lọmọ búnibúni, àbẹ̀ẹ́bú wọ̀ntìwọ̀ntì, ògùn lélẹ́wẹ̀lẹ̀ obìnrin, ikú tí ń foríjà tí ń fìrùjà. Àwọn aláìmọ̀kànmọ̀kan nígbà tí wọ́n kúkú ṣọgbọ́n ni wọ́n ní pé bógun bá wọn jà àwọn gbòkó igi lọ. Àṣàbí wọn ò mọ̀ pé ogun ní bánijà tí ń gbalé, tí ń gboko, tí ń gba odò, tí ń gba oko igi lọ́wọ́ bàbá ẹni. Ǹlẹ́ ọmọ Gàníyù ọmọ Ìdòfẹ́ ọmọye Ọmọlára pé ń mọ̀ bóun kí ọkú ọdún o. Ó wá lò ní báwọn fọdún lè ìsàsèmọ pẹ́pẹ́pẹ́ lòun ń ṣe nílé aláró. Òun àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹ̀nà àtẹ̀pẹ́ ló tẹ̀lé yí pẹ́. Orí rẹ̀ ò ní burú. Ìṣẹ̀dá rẹ̀ òmọ̀mọ̀ nígbà àbọ̀dé. Ikú òmọ̀mọ̀ níjà àgbà lọ́wọ́ àwa. Ọdọọdún lóró gbóngbó. Ọdọọdún lẹ̀wà wà ní. Ọdún tó wá ṣe lónìí oníjàsè mọ́ fún ọ lókè pẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tọ́ bá ní ìta ní nǹkan léwu kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi jẹ́ Abíbọ́lá Ìtara Ẹ̀fẹ̀ Àkànní akéwì àgbáyé.